Jesus.
àwọn ọmọ wa ọ̀pọ̀ ni wọ́n wàá máa wò bá irú ìfàkókò ẹni sòfò ọdún wòlélẹ̀ irú ọdún tó sòfò nínú ayé ẹ̀yàn irú àkókò tó sòfò nínú ayé ẹ̀yàn wò nìyí. But as far as God is concerned, no time, no year is wasted. Ṣùgbọ́n tó bá jẹ́ ní ti Ọlọ́run ni kò sí àkókò tàbí ọdún kankan tó jẹ́ ìfisòfò. I believe that because I spotted the scriptures in the Bible which many of you would have known that I cherish, I like. Èmi gba ilé ìgbọ́n torí pé mo rí agogo nínú Bíbélì èyí tí ọ̀pọ̀ yín ti mọ̀ pé mo fẹ́ràn rẹ̀ gan. That is Romans chapter 8 verse 28. Ilé náà sì ni ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. I know that it was the Spirit of God that was talking through Brother Paul. Mímọ̀ bẹ́ẹ̀ni Ọlọ́run ló sọ̀rọ̀ látẹnu alàgbà Pọ́ọ̀lù. When he said in Romans 8:28 that. Nígbà tó sọ nínú ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n pé. And we know that all things work together for good to those who love God, to those who are the called according to his purpose. Àwa sì mọ̀ pé ohun gbogbo ni ó ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Paul was saying that we know. Apostle Paul sọ pé àwa sì mọ̀ pé. And somebody was emphasizing it and he said that we know that we know. Ẹnìkan tún wá ṣe àtẹnumọ́ rẹ̀ pé àwa sì mọ̀ pé àwa mọ̀. That all things. Ohun gbogbo. The good. Àtẹ̀yìn tí ó dára. The bad. Àtẹ̀yìn tí ó dára. And the ugly. Àtẹ̀yìn tí ò tiẹ̀ búrẹ́wà tó búrẹ́wà jùlọ. The Bible says we know that all these things work together for good for those who love God, who are called according to his purpose. Bíbélì wí pé ohun gbogbo wọ̀nyí ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó fi Ọlọ́run àti fún àwọn tí a pè gẹ́gẹ́ bí ìpinnu. Now the question is, have you been called and have you answered him? Ìbéèrè náà báyìí wá ni pé ṣé a ti pè ọ́ ṣe o ti dá lóhùn. Look, this is the essence of life. Eléyìí náà sì ni láríjà ìgbé ayé. If you come to the earth and you do not know Christ before leaving this earth. Bí o bá wá sínú ayé tó o sì mọ Jésù tó o fi padà. You are in great trouble. Inú ìdààmú ńlá ló wà. Apart from the fact that the hereafter is not favorable for you, even living here is going to be a hell on earth. A tiẹ̀ tó sọ ju wípé lóhùn gbogbo náà wò ó lè ráàánú kankan gbà bí o ti gbé lórí ìdí alàyè gan kò sí ojú. Having Christ as your savior and God as your father here on earth, whatever you are going through, you can relax and say, I know that I'm good hand. Ní Jésù bí olùgbàlàrí àti Ọlọ́run bí bàbá rẹ lórí ìdí alàyè bí gan ó ní ìgboyà gbogbo tó bá ń là kọjá ọwọ́ Ọlọ́run ló wà. When good tidings started, I remember the logo, the. Mọ ọmọ tí a bá jọ̀wọ́ rẹ̀ fún ara rẹ̀, a dojú ti ìyá rẹ̀. Is it only to the mother that it will bring shame to? Ǹjẹ́ ní ìyá rẹ̀ nìkan ni yóò dojú ti bí? Of course, the father too. Rárá ló kan bàbá náà. Amen. Amen. I'm not disproving the Bible, but I'm saying, you know, God knows why he says the mother. Children are close to the mothers. Mo máa tún Bíbélì tún tàbí tún kọ, ṣùgbọ́n Ọlọ́run mọ ìdí tó fi sọ pé ìyá, àwọn ọmọ súnmọ́ ìyá. But father and mother, let us join hands to train, to encourage our children to be what God wants them to be. Àti bàbá àti ìyá ẹgbẹ́ ká fọwọ́sowọ́pọ̀ láti tọ́ àwọn ọmọ wa, ká gbà wọ́n níyànjú náà lè jo ti Ọlọ́run fẹ́ kán dà. The Lord will help us in Jesus' name. Ọlọ́run ló ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. The last one that I will touch on is in 1 Kings chapter 20. Ilé tó gbẹ̀yìn tí mẹ́nu bàlágbọ́ bí ni nínú ìwé ọba kìíní orí ogún. 1 Kings chapter 20. Ọba kìíní orí ogún. Please, when you read, get there, just read it. The first part of 40. Abala kìíní ẹsẹ̀ ogójì. Ìwé ọba kìíní orí ogún. Abala kìíní ẹsẹ̀ ogójì. Bí ìránṣẹ́ rẹ sì ti ní í ṣe níyìn àti dọ̀hún. A fẹ́ kù. Ọba Ísírẹ́lì sì wí fún pé bẹ́ẹ̀ ni ìdájọ́ rẹ yóò rí. Ìwọ fúnra rẹ ti dáa. Thank you. It was at war. A prophet was talking to a king. He painted the scenario of a war. Wòlíì kan ló ń
bá ọba sọ̀rọ̀ níbí yìí ló wá ń sọ bí ọ̀rọ̀ pé ogun ṣẹlẹ̀. And somebody brought a captured person to another one and said, "Watch him, don't let him go. If he goes, your life or his life." Tẹ̀lé tó wá mú ẹni tí a ti mú ní òjè lójú ogun wá tẹ̀lé tó wá pé máa sọ kò gbọdọ̀ lọ tó bá iṣá lọ pẹ́rẹ́ ẹ̀mí rẹ̀ láwùjí. But he told the king, he said, "Even though I was asked to watch him, while I was busy here and there, he escaped." Ó wá sọ fún ọba pé bí tòótọ́ wọ́n ní máa sọ o, ṣùgbọ́n níbi tí mo ti ń fì sí yìí fì sọ ọ̀hún ẹni náà sá lọ mọ́ mi lọ́wọ́. Now parents, fathers and mothers, God has given you charge over that children, you know, over those children of yours. Báyìí ẹ̀yin òbí àti bàbá àti ìyá Ọlọ́run ti fi ìgbọ́nni ìtọ́jú àwọn ọmọ yìí lè yín lọ́wọ́. But many of us are busy doing things, doing some other things. Ṣùgbọ́n ọ̀pọ̀ inú wa ni wàhálà pọ̀ fún wa tá à ń ṣe dààmú sí ìyìn sọ́ọ̀hún lórí àwọn nǹkan mìíràn. You may be working for God. Ó yá sí ṣiṣẹ́ olúwa ni o. It may be your business. Ó yá iṣẹ́ okòwò rẹ ni. It may be your career. Ó yá iṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ gan ni. That has distracted you from taking good care of your children. Ó ti gbé àgbójúsùn rẹ kúrò lórí ṣíṣe ìtọ́jú àwọn ọmọ yìí dáradára. And before you know it, they're gone. Again, I used to paint this scenario before parents when I'm talking to them. These children, you only have them with you while they are in the nursery, primary, and the secondary schools. Àwọn ọmọ wọ̀nyí wọ́n ń wà ní kàkàtà ayé wọ́n jẹ́ ti nígbà tó bá wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama. Immediately they graduate from the secondary school, they are gone. Ní kan mọ́ tí wọ́n bá ti parí ìwé mẹ́fà, wọ́n ti bá ti wọn lọ. That is the truth. Èyí jó ti tọ́kọ́ lé. But for the ASU strike, you know, the children that have completed their WAEC since last year, they wouldn't be among us again, they would have gone. Bí ìgbà ṣe fún ti ìdásẹ́sílẹ̀ àwọn olùkọ́ iléèwé gíga gbogbo àwọn ọmọ tó ti ṣe WAEC lẹ́sìn kan yẹ kán tún sí láàrin wa. What time again do they have to spend with us but only holiday, just brief holiday period? Àkókò wo ná tí wá ní láti bá wa gbé pẹ́ bí ò ṣe lákòókò àwọn ìdílé kéékèèké? After those brief periods, after graduation, they go to serve. Lẹ́yìn ìgbà àwọn iléèwé tó bá kọ́ ìwé tó gbolè tán, ó lọ síjọba. And when they are coming back from service, wọ́n bá wá ń ti ìdarí ìsìnjọba bọ̀. Sometimes they go, I mean they come back with a partner. Lọ́pọ̀ ọ̀gbà ó ti mú ẹnìkejì tán fẹ́fẹ́ bọ̀. What does that portend? Ilé yìí túmọ̀ sí. They tell you that they are going. Ó túmọ̀ sí pé wọ́n ń lọ. Or they are gone. Àbí wọ́n tẹ̀ ti lọ gan. They will go and we shall always remember them and see them good for good in Jesus' name. So they are only with you now. You can only take care of them now while they are around. Àkókò yìí tí wọ́n wà pẹ̀lú rẹ nìkan ló lè bí kíta àpò òsì tọ́jú wọn. Don't be too busy to take care of them. Má ṣe jẹ́ kí wàhálà sí ìsọ̀hún ó pọ̀ jù fún ọ níbi kò nílé tọ́jú wọn. You are busy here and there, and in your presence they are telling you that your church is not good enough for them. Ò ń ṣe sẹ́ẹ̀tì yìí sọ́ọ̀hún àǹfààní kó ti ẹ̀wà pẹ̀lú wọn gan kò sí fún wọn. They say they cannot be engaged in the business that you are doing because they are now literate, they can read. Torí pé àwọn ti kàwé, wọ́n láwọn ò lè ṣe lóko tí wọ́n ń ṣe. Businesses of the world, companies of the world that are thriving. I was looking at a label from a shirt this morning. Ọ̀pọ̀lọpọ̀ okòwò nínú ayé tí wọ́n sì ń tẹ̀síwájú láàárọ̀ yìí ló wà àkọlé ara aṣọ kan. And after they wrote the name of the company, they now put the year it was established, 1889. Nígbà tí wọ́n orúkọ iléeṣẹ́ tá a ti ṣaṣọ náà tí wọ́n wá sọ ọdún tá a dálẹ̀ ọdún gan-an. And that company is still producing shirts up till this point. Iléeṣẹ́ yìí sì tún ń ṣe aṣọ títí di àkókò tá a sọ̀rọ̀ rẹ̀. Why is that so? Báwo ni èyí ṣe rí bẹ́ẹ̀? Because some people around them were interested in what they were doing. Nígbà àwọn kan tán yí wọn ká, wọ́n nífẹ̀ẹ́ sí ohun tí wọ́n ń ṣe ni. Children, get interested in what your parents are doing. Ẹ̀yin ọmọ ẹ̀jọ́ ẹ fi ojú sí kí ẹ sì ní ìfẹ́ nínú táwọn òbí yín ṣe. Somebody say, "Well, how can I be interested in what my parents is doing?" Ǹjẹ́ wàá ní báwo ní ṣe ní ìfẹ́ sí ohun táwọn òbí mi ń ṣe? My parents is the building, molding block, is a bricklayer, what do you want me to do there? Àwọn òbí mi búlọ́ọ̀kù ni wọ́n ń yọ, kí ni ẹ̀tí ẹ̀fẹ́ kí mi lọ ṣe ní bẹ́ẹ̀? Of course, I want you to be interested in what he is doing. Nítòótọ́, mo fẹ́ kó o ní inú dídùn àti
dùnú sí ohun tí wọ́n ṣe. There is nothing that is being done that cannot be modernized with your literacy. Kò sí ohun kan tí èèyàn ṣe láyé tí a lè fi ẹ̀kọ́ ìgbàlódé tún ṣe dáadáa. And it will be rebranded and it will become a big company. Tá ò tún bá gbé jáde ní ọ̀nà mìíràn tí ó sì di ilé okòwò ńlá. And when the father, when the parents see that you are interested, they will groom you for that business. Nígbà tí bàbá àti àwọn òbí rẹ̀ bá rí i pé o ní ìfẹ́ sí ohun táwọn ṣe ni wọ́n fi ojú lè jàre mọ́ dáadáa. I don't know what your parents have been, but if locust will be that smelly condiment, if it can be repackaged for people to be selling it, I mean well packaged. Ohun mo tí àwọn òbí rẹ̀ ṣe ṣùgbọ́n bí irú ti rùn tó bí àwọn ènìyàn bá lè tún ṣe dáradára tó sì lè máa ta láwùjọ gidi. There is nothing that your parents are doing that you cannot be able to get it. Kò sóhun ohun tí àwọn òbí rẹ̀ ń ṣe tó ò lè nífẹ̀ẹ́ sí kó o sì sọ di. You say my parents are selling ogi. Ẹnìkan ní ògì ni àwọn òbí lè mí tà. Yes, I have seen starch dried and packaged being sold. If starch can be repackaged, then ogi could be repackaged as well. Kò sí dásì dábí ṣe aṣọ tí wọ́n tún ṣe ní ọ̀nà tó dára tán sì ta láwùjọ ńlá. Bí a bá lè ṣe èyí fún ogi ló dé tí ògì náà lè ṣe bẹ́ẹ̀. But my father is a mechanic, yes. Ẹnìkan tún ní akọ́kọ̀ṣe ni bàbá mi. With those dirty clothes. Wọ́n máa ń wọ aṣọ tó dọ̀tí. Of course, you can be a mechanic, a modern mechanic. Ṣùgbọ́n ìwọ lè jẹ́ akọ́kọ̀ṣe ní ọ̀nà tó yàtọ̀ tí ó bàtà yóò di òní mu. And it shall be well with you in Jesus' name. Yóò sì dára fún ọ lórúkọ Jésù. Well, this will bring me to the children's responsibility to redeem the time. My topic for today is redeeming the time. I won't take your time. Àkòrí ẹ̀kọ́ tò ní ìyẹn ríra ìgbà padà. Eléyìí ló sì múnú wá sí àgbọ̀júṣe ti àwọn ọmọ nínú ríra ìgbà padà. I will redeem the time too. I won't take your time. Ìlú wọ́n ra ìgbà padà ní ìfẹ́. The Nigerian policy on education now makes it compulsory for every school to choose a trade subject, one or two, at least one. Ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà báyìí ti pọ́n ní dandan fún gbogbo akẹ́kọ̀ọ́ láti yan iṣẹ́ ọwọ́ kan. So that as these children learn, they will also be engaged in this trade both theoretically and practically. Torí náà bí àwọn ọmọ ti ṣe ń kọ́ ẹ̀kọ́ yìí lè wé, wọ́n lè dá ọwọ́ lé, wọ́n mọ̀ lórí ìwé, wọ́n sì lè fọwọ́ wọn ṣe. They do this so that children can create interest in one or two of these things. Wọ́n ṣe eléyìí káwọn ọmọ bá lè nífẹ̀ẹ́ sí bọ́yá kan àbí méjì nínú àwọn ògùn. So that leaving school they can develop it and become entrepreneurs for themselves. Nítorí pé bí wọ́n bá kúrò nílé ìwé, wọ́n lè dàgbàsókè nínú rẹ̀ táwọn ló sì lè jẹ́ ẹni tí ó iṣẹ́ para wọn. Look, it's not, the truth is, it's not everybody that will become a medical doctor, a pilot, an engineer, and so on and so forth. Òótọ́ ọ̀rọ̀ tó wá ń jẹ́ ẹni pé gbogbo èèyàn kan ni ó di dókítà abẹ́ ẹni tí wọ́n kojú òfurufú àbí akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀-ẹ̀rọ. But we can all become something to provide services for people around us and even for doctors and engineers and for pilots. Ṣùgbọ́n gbogbo wa la lè dá nǹkan tí a ó mọ pèsè orí ọ̀fẹ́ kan fún àwọn tó wà láyìíká wa, àwọn tó jẹ́ dókítà àti gbogbo onírúurú iṣẹ́ yòókù tó sì mọ owó wọlé. If you are a student here or you are waiting to get into the university, I want you to wait to the Lord. Yorùbá jẹ́ akẹ́kọ̀ọ́ bí ìyí tó dúró láti wọlé ìwé gíga fẹ́ kó. I'm not ashamed to wave my own hand. Wave your own hand. Èmi náà ojú òtí mi láti na ọwọ́ mi sókè. It's not a shameful thing to be a student. Kì í ṣe ohun ìtìjú rárá láti jẹ akẹ́kọ̀ọ́. A lot of people are waiting to get into the university. They are eager. So if you are a student, you are lucky. Bíwọ̀ bá ti jẹ akẹ́kọ̀ọ́, o ti rán àánú pé àwọn èrò míì sì wà tó ń dúró láti jẹ akẹ́kọ̀ọ́. I was thinking that we are going to have more of them. Rùpa pọ̀ jù báyìí lọ nílò àlùbáà. But we thank God anyway. Àtúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want to just mention some of these three subjects that secondary schools offer in the senior classes. Mo fẹ́ dárúkọ díẹ̀ lára àwọn iṣẹ́ ọwọ́ tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama ń kọ́ báyìí. Before I go on, I want to ask you if you have passed through a secondary school. Kí n tó tẹ̀síwájú, mo fẹ́ di ọmọ bá ti la ilé ìwé girama kọjá. And you took part in studying. You lay your hands on one of these three subjects. Tí o sì kópa nínú kíkọ́ nínú àwọn iṣẹ́ ọwọ́ yìí. What have you done with it? Kí ni ohun tó o ti wá fi ẹ̀kọ́ tó o kọ́ ṣe? Have you forgotten it? Maybe you left the
secondary school. You think it's not useful. You just added it to the subjects so that you can have a complete number of subjects. No, it shouldn't be. Okay, auto body repair and spray painting. Now here we call them panel beaters. But if you get a very good panel beater, they work on your vehicle, and after it is painted, if you are not a professional, if those who are skillful handle it, you may not be able to deceive whether it's an old car or a new one. I bought a little in Nigeria machine tools after it had been used for 8 years, and after I used it for a while, I took it to a panel beater, and when it was repainted after the panel beater has worked on it, oh, it was like a new one. Don't let me talk much on each. Let me just mention them. All the electrical work. Those who are, yes, where the wire is different. Okay, you're right. Auto electrical work is those who work on the electrical aspects of vehicles. If you don't get them, if your car has the problem, they don't work on it, you are going nowhere. Auto mechanical work. You see, don't say that these things are dirty. They are dirty, but look, if you are not ready to dip your hands in dirtiness, you are not going to get clean money. That's it. That is it. You have to be ready to sweat. You have to be ready to labor. We're having a reunion conference yesterday of the Government Trade Center. I left there about 45 years ago. The Government Trade Center and Shape by the professor that came to address us said after he graduated in the university, because he graduated in engineering, he went to the mechanic shop to learn the practical aspect of it because he didn't pass through the trade center. And he said, as the master said, he should go under the car when they wanted to set the timing chain. As they were doing it, the master, whether accidentally or intentionally, poured petrol and it dropped in his eyes. Because setting the timing belt has nothing, you have nothing to do with petrol anyway. He said furiously he left the car and said, I'm going there no more. And then the Oga told him that Titari Road had corner. And that has actually helped him. What he learned there, he was there for 2 years and he graduated there. And he paid everything that they wanted to take from him. Now he's a professor. Look, what I'm trying to say is this. If a graduate can humble himself to go and learn the practical aspect of what he needed, why can't I do it to get money? God will help us in Jesus' name.
air conditioning. Is it again? Let me emphasize that all those dirty works, you, if you who are students now, those or you who have graduated now, should come to learn, should go and learn it. Yours is going to be very different. So, by my shed, as I said, the other thing, the intercom with the value of your jackal. The mechanic who repairs my old car, now he has an equipment. When I take it there, if it is an engine problem, he will fix the computer there and know what the problem is. Mechanic, here in Oshogbo. And then he will fix it. I don't know whether you saw it on the television sometimes, a woman, a lady, now in Lagos, she repairs Mercedes-Benz cars and she has a very big workshop. The question that we always come to my mind, to your mind, is where will I get the money to do that? No, don't think about money yet. You go and learn. Every big thing starts small. Air conditioning and refrigeration. There is no home and these modern cars that don't have air conditioners. The homes of big men and their cars, they have air conditioners. And they need your service. Welding and fabrication engineering. In which home in Nigeria now will you go and you won't have burglary proof? Who are the ones doing it? They are the welders. Unfortunately, like we are just saying, not many people are, even those who do not go to school, not many people want to learn, not many people want to be artists. Somebody is thinking, say, can you ask your own child to go and learn from the mechanic? Yes, that's what I'm saying. I can say it and I've said it before. That doesn't mean that you don't go to school, but you can add this to who you are. Baba Ajayi is here. I know when his children were, engaged in his workshop. Did that stop them? Are they not in high places today? Because it will not stop you. It will stop you. Block laying and brick laying. Radio, TV, and electronic service. Electrical installation and maintenance work. I'm usually elated when I see Israel following Daddy when they go to work. I don't know whether he's going to study electrical electronics engineering, but whatever he's studying, what he's learning now will help him in the future. There is none of these things that you lay your hands upon. If you learn it skillfully, if you become a skillful worker, you will become somebody in the future. Plumbing and pipe fitting. Nowadays, you begin to run after them, they'll be telling you lies. We're telling you that I'm coming in 30 minutes. It's not here, it's not in Oshogbo. Because there are not many. And you are there, you say that I don't know what I'm going to do. Another thing somebody will say is, but I see those who have learned, they are sitting down, they have no job to do. I tell you a secret.
As you see those who are sitting idle, I will show you some people who have customers lining up, and they give them time. Say, look, I have to work. Come back tomorrow or day after. And they are in the same trade. What makes the difference? Because some of them are very skilled. Some are not. Some are doing it with integrity. Some are not. Some are doing it faithfully. They give you time and you get your job done. All this you learn it as you are learning those trades. And that is what makes a different artisan, different from a Christian artisan, different from someone who is not a Christian. If you are a Christian, you are not different from the non-Christian, then if you have no job, don't blame God. Carpentry, furniture making. All these people, all these artisans are needed in Nigeria today. Upholstery making too. Catering craft practice. There is no occasion where you not engage, you know, the services of these people. I'm not dwelling much on it because they are many. Garment making. They call them fashion designers, is it? That one I know very well. Because that is one of the ones that we chose in our school. Some children, after taking this knowledge, during their holidays, they go to masters outside, because we have practical masters who come from outside, apart from those who are teaching them theoretically. They go and fine-tune what they have learned in school. And I know some of you who are doing that. I congratulate you. There is clothing, textile, there is dyeing and bleaching. And it's called dyeing and bleaching. You know, I will touch on it. Praise the Lord. Now, children, what am I saying? There are so many things. Don't idle away your time. You can, yes, the lyrics of one of our songs says, give to every moment something to hide. That is, invest in every moment, every time. So don't allow this idle time of ASU strike. Look, ASU strike, those ASU people, your lecturers, they are engaged doing something else at this particular time. So why should you be idle? There is photography. There is printing, craft practice. Children, things have changed. No, they take pictures and they put it on the computer and they manipulate it and different things come out of it. Yes, you can learn all these things and become someone who is employing others to come and work for you. And like I said, don't ask first where is the money. It is not the money first. Now, let me talk about, let me finish this quickly. There is this mining is going on in different parts of the country.
though there are a lot of schools, there are some of these things that some schools may not be engaged in because it is capital intensive. What the examining body requires them to have on grant, they may not be able to afford it. But there are some, whatever is there in your school, in your secondary school, please be engaged in it and be interested in it. Data processing. That is part of ICT, maybe. GSM maintenance and repairs. Who doesn't have a GSM? Animal husbandry. Fishery. And things like that. There are so many of them, and some secondary schools are engaged in this. In your school, please be interested. Even if none is happening in your school, now that you, I hope I'm not, this council is not coming too late. Even this 1 month, you can do something with it. And this Yuletide season, Yuletide or Yuletide, they call it. There are a lot of things that you can make and sell. Though it's not, we are not in Lagos, but we celebrate Christmas anywhere, everywhere. And if you cannot make things, if you open your eyes very well, you get a little bit of money. You can be buying little things and selling it during this year. Don't just be visiting friends, chatting away your time, doing nothing. Because an idle hand is the devil's what? The devil will not engage our hands in Jesus' name. The devil will not engage your hands in Jesus' name. Now let me say about, for those of us who are students or who have graduated and we are yet to be gainfully employed. Yes, you can also be engaged in what I'm talking about. And there is one advice I usually give to some people. It doesn't sell anyway. If you get someone who needs your service, but it doesn't have any vacancy for you, talk less of his applying, taking you and giving you money. Even though there is no vacancy, if you know that you can add value to what he or she is doing, tell him or her that you want to serve for free. Somebody would say, well, what is he talking about? Am I going to trek from Otaifu to Ayetoro? Even if you are not going to work, won't you leave your home sometimes and go to town? Sometimes you get 50 naira and you take Kurumbe and you just go there. And you can even tell him, maybe I may not be able to come every day because of transportation, but whenever I have money for transportation, I will come and serve. Do you think if you go to work and that person sees that you are adding value, he will not be giving you transport money? Won't even he or she give you more than transport money? Let us be wise. And the Lord will help us. Please, I have said that I'm going to redeem the time, so I won't go on and on. Hallelujah. To close my counsel, let us go back to Jeremiah chapter 29.
àtìparí ọ̀rọ̀ ìyànjú yìí ẹ já padà sínú ìwé Jeremiah orí ìkọkàndínní ọgbọ̀n. Now I want to read two verses. Ẹsẹ̀ méjìlá wà ká báyìí. Verses 11 and 12. Ẹsẹ̀ ìkọkànlá àti ìkejìlá. It says, for I know the thoughts that I think toward you, says the Lord, thoughts of peace and not of evil, to give you a future and a hope. Then you will call upon me and go and pray to me, and I will listen to you. Nítorí èmi mi rò tí mo rò sí yín ni Olúwa wí, àníròrò àlàáfíà mi sì ṣe fún ibi láti fún yín ní ìgbà ẹ̀kẹyìn àti ìrètí. Ẹ yóò sì ké pè mí, ẹ ó sì lọ, ẹ ó sì gbàdúrà sí mi, ìlú ó sì tẹ́tí sí mi. Do you understand that? Ṣé ilé ìbí wa? God knows that even with his thoughts, with his good plans, something might want to crop up to block it. Ọlọ́run mọ̀ pé pẹ̀lú èrò àlàáfíà rere tó ti ẹ̀ ní fún ọgbọ́n ká lè fẹ́ dìde láti ṣe ìdíwọ́. The devil might want it to be accomplished in your life. Èsù ò ní fẹ́ kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Some financial some force against the goodness of God in your life will arise. Àwọn agbára kan ó dìde lòdì sí irí Ọlọ́run nínú ayé rẹ. Like this house strike of a thing. Bí irú ti ìdásẹ́sílẹ̀ àwọn olùkọ́ ilé ìwé gíga yìí. Or something that might not want you to arise and go and learn. Àbí àwọn ọ̀dọ́gẹ tí ò ní fẹ́ kó dìde kó lọ kọ́ṣẹ́. Then he says, you will call upon me and pray and I will listen. Ó wá wí pé ìwọ sì ké pè mí, ó gbàdúrà ìlú ó sì tó. So if there is anything that may be a hindrance to your success, prayer is there for you to call upon God. Nítorí náà bí ọgbọ́n wá wà tó fẹ́ jẹ́ ìjíwọ́ sí àṣeyọrí rẹ̀, àdúrà wà ńbẹ̀ fún ìwọ pé kò rí wa. And that will start from here to do. A ó sì bẹ̀rẹ̀ ilé ìlú náà láti bí ìlọ. Let us rise up on our feet. Ẹ jẹ́ ká dìde dúró. This is not limited to children and students but to parents as well. Ilé ìkó dúró lórí àwọn akẹ́kọ̀ọ́ àbí ọmọ ìjọ ṣùgbọ́n fún àwọn. I didn't have enough time to emphasize on parents aspect that some children might not want to, but you have to push, you have to encourage, you have to motivate them to go for it. Ìgbàgbọ́ tó láti tẹnu mọ́ fún àwọn òbí pé àwọn ọmọ ní òní fẹ́ gbọ́ òní fẹ́ gbà ṣùgbọ́n ẹ nílò láti tẹnu mọ́ gan kí ẹ̀sìn àwọn níyànjú. I have had that experience. Èmi náà ti nírú rírí bẹ́ẹ̀. That child didn't want to do it. Ọmọ náà kò fẹ́ ṣe rárá. But I insisted. Ṣùgbọ́n mo tẹnpẹlẹ mọ́. And he/she went and did it. Ṣùgbọ́n lọ́kùnrin rẹ̀ ó lọ ṣe. Now she is very happy. Inú rẹ̀ sì wá ń dùn báyìí. Already sewing clothes. Ó ti ẹ̀ ti dáṣọ rán fúnra rẹ̀. But not agbada yet. Agbada nìkan ni ò tí mú. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Please pray. Ẹ jọ̀wọ́ ìgbàdúrà. God help me. Olúwa ràn mí lọ́wọ́. I believe your word. That since you have a plan for me. Ó sọ pé o ní ètò fayé. You have a plan for my child. O ní ètò fún àwọn ọmọ mi. And it is a good plan. Ètò rere sì ni. I want you to be fulfilled in the life. Mo fẹ́ kó wá sí ìṣẹ́ nínú ayé ètò mi àti nàá ṣe àwọn ọmọ tó yẹ ká gbàdúrà lórúkọ. Pray in Jesus' name. Pray in Jesus' name. Pray in the name of Jesus. Just pray as you know will meet your own need. Ìwọ ṣáà gbàdúrà gẹ́gẹ́ bí o ti mọ̀ pé yóò lè bá ìní rẹ gan pàdé. You know the need of your child. O máa ní ọmọ rẹ. Student, child, you know your need. Ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ ẹ máa ní ti yípa ìlú. If you need to pray for your parents to provide, that God provides for them at the point that you are, pray for them. Tó o bá nílò kó gbàdúrà fún ọlọ́run pèsè fáwọn òbí rẹ lákòókò tó wà ẹ gbàdúrà rẹ. Maybe you have even learned a trade but they have not gotten you the tools. Ó yóò tiẹ̀ ti pa iṣẹ́ ọwọ́ tó ṣùgbọ́n kò tí ì rí irinṣẹ́ náà fún ọ. Pray for your parents. Gbàdúrà fáwọn òbí rẹ. Parents, pray for your children. Ẹ̀yin òbí gbàdúrà fáwọn ọmọ yín. Claim God's promises for their lives. Ẹ pé àwọn ìlérí Ọlọ́run sórí ayé mọ̀. God says his thoughts towards you are more than the sand at the seashore. Ọlọ́run sọ pé èrò rere tó o ní fún ọ ó pọ̀ bí ebi iyanrìn ló fi. And he says if you call upon him he will fulfill it. Ó sì ní tó o bá dé pé òun ò ó mú un ṣẹlẹ̀. He will bring it to pass. Yóò sì mú wá.